ìgbà tí wá yọ Yorùbá ti la oòrùn ọmọdé ìṣòro ẹkùn pé o. Ọdún tí à ń ṣe ní òní ni ọdún tuntun fún àwọn ọmọ adúláwọ̀. Èyí tí à ń ṣe ní oṣù kejìlá Gregorian calendar ni tó jẹ́ ti àwọn aláwọ̀ funfun. Ọdún eléyìí ni ọdún tuntun fún àwọn ọmọ adúláwọ̀. Mo lára mo lọ́ba, mo lára o mo lọ́ba, àyà mi balẹ̀ mo lára o. Mo lára mo lọ́ba, mo lọ́ba, mo lára o mo lọ́ba, mo lọ́ba, àyà mi balẹ̀ mo lára o. Èmi mọ̀ mo lára mo lọ́ba. Kí a dẹ̀ tó ṣe ọdún Ifá àgbáyé, àkọ́kọ́ máa bọ Ifá Ọlọ́fin tí a máa ṣe àlùṣùdáná ilé ààfin ní Ọọ̀ni máa jẹ ìgbodò. Níṣu tuntun lè ṣe kí ni ó lè wọ̀lú tí Ọọ̀ni bá dẹ̀ ti jẹ ìgbodò tán bọ fún ẹ̀ láìṣẹ̀ máa bọ fún àgbáyé, láìṣẹ̀ máa ṣẹ̀ wá gòkè Àgbọnmìrègún, láìṣẹ̀ máa mọ odù Ifá tó bá wù. Ọdún tuntun fún àwọn ọmọ adúláwọ̀ ni fún gbogbo àgbáyé. Ifá ọmọ ẹni rẹ̀, ọmọ ẹni rẹ̀, ọmọ sàkàbí àbọ̀ ọmọ ìkànnà ọwọ́ jẹ́kùn wọ́ra dé egun. Mo lára mo lọ́ba, mo lọ́ba, mo lára o mo lọ́ba, àyà mi balẹ̀ mo lára o. Ifá ara ìkọ̀ àwùsí o, Ifá pẹ̀lẹ́ ara ìdúró mi àwísẹ̀, Ifá pẹ̀lẹ́ ara àwọ̀ràn níbi ojúmọ́ rere tí mo wọlé ayé. Ó kí bàbá kúkúrú òkè gẹ̀tì o. Abọ́rúbọyè nílé Ifá o, bàbá kúkúrú ògègè tí ọ̀run mi là bàbá pọ́n mi règún o. Abọ́rúbọyè nílé Ifá, abọ́rúbọyè lọ́dọ̀ babaláwo o. Mo lára mo lọ́ba, mo lọ́ba, mo lára o mo lọ́ba, àyà mi balẹ̀ mo lára o. Ọdún tí àwọn ọmọ káàró òjíire la fẹ́ bọ́ sí ọdún tuntun aláìṣẹ̀ bọ́ sí yìí. Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa o, ìṣẹ̀ṣẹ̀ dọ̀wọ́ ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ ó bàjẹ́ o, ẹ̀sìn ìṣẹ̀ṣẹ̀ o. Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa, ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa, ìṣẹ̀ṣẹ̀ dọ̀wọ́ ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ ó bàjẹ́, ẹ̀sìn ìṣẹ̀ṣẹ̀ o. Ìṣẹ̀ṣẹ̀ dọ̀wọ́ ẹ̀yin bàbá wa, ìṣẹ̀ṣẹ̀ dọ̀wọ́ ẹ̀yin bàbá wa o, ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá. Mo dẹ̀ tún dúpẹ́ gan-an. Èsì mo mọ àwọn ìpèníjà
lórí ibi tẹ́ fún wa ẹ ń dojúkọ ẹ bá wa rọ̀ wọ́n ẹ bá wọn tù wọ́n torí tí ẹ bá fi bẹ̀yẹ sílẹ̀ irú nǹkan bẹ́yẹ wọ́n gbé lọ́bòmíì ánú ìpínlẹ̀ Ọ̀ṣun ṣùgbọ́n bá wa bá ìjọba wa sọ̀rọ̀ àjọ máa jọ ṣe ni kò lè ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan ẹ̀dí ẹ̀sìn dúpẹ́ ó lè dúpẹ́ lọ́wọ́ olórí torí bàtẹ́ ìsílé ó ṣe aya méje kò jẹ́ ká mọ̀ wípé ẹ̀sílé ẹ máa pẹ́ o ẹ̀mí máa gún lórí o fẹ́ẹ́ ṣe ní kẹ́ máa ṣe lọ o ẹ mọ̀ ìlú àpàdà o. Eriwo ya. Àyàgbọ́ ọmọ ìwọ sì pé. Dúpẹ́ fún ọdún tuntun ọdún Ifá àgbáyé tí ó ṣojú ẹ̀mí gbogbo wa bá a tún ṣe jọ péjú ṣe ọdún èyí àtúnjọ péjú ṣe ẹ̀mí. Àṣẹ. Ó bèrè lọ́wọ́ ọdún ìṣẹ̀ṣe àgbáyé pé bí ẹ sí ìjà rí ọdún Ifá tó papọ̀ mọ́dún Iléyá ọdún kẹwàá mi rèé lórí ìjẹ́ ìṣẹ̀lẹ̀ rí. Àwọn ìjọba pè mí pé kábíyèsí inú fún ẹ̀dọ̀ fún làwọn wà o. Báwo lọ́dún Ifá ṣe máa lọ́dún ọ̀rọ̀ rẹsẹ̀ tí ọdún Iléyá náà dẹ̀ tún tẹ̀lé. Mo ní ìpàtì àlàáfíà lájọ́ lọ́wọ́. Mo fi dá ìjọba lójú pé a lọ ní ìrànwọ́, a lọ ní ìrọ̀sí. Gbogbo tó yẹ ká ṣe ìwọ́n olókùn àrí fún wa ṣe. Ọdún ìyẹ wá púpọ̀ púpọ̀. Tó yẹ wá bí ò yẹ wá? Ó yẹ wá. Dákọ̀ ọ̀jẹ̀bú, dákọ̀ ẹ̀dá, ẹ̀kọ́ ọkọ̀ ọ̀yọ́, wọ́n wọlé. Odù dẹ̀ máa wù lójú ọpọ́n Ifá tó dùn bá dẹ̀ ti wù wọ́n á kì í ìlú kọ̀ọ̀kan níletò kọ̀ọ̀kan káàkiri ni wọ́n máa kì í. Tábàdẹ̀ ti kì í tán ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ máa jábọ̀ fún Olólùfẹ́ ọba Adéyẹyè ẹni Ògúnwùsì. Èyí Ifá tó bá dá ètùtù tó bá jáde Ọ̀nìrìṣà ló máa kọ́kọ́ ṣe ètùtù tiẹ̀ ó tó wá karú àwa ẹ̀ ó tó wá kan orí ìjórí. Àpò ọdún àpò ìyèdán gbogbo àwọn oníṣẹ̀ṣe lágbàáyé àpò ọdún àpò ìyèdán gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé òní ní ọjọ́ kìíní nínú òǹkà ọjọ́ ilẹ̀ Oòduà. Ẹ jẹ́ ká kíra wa pé a kú ọdún tuntun o. Odù Ifá tí Olódùmarè rán sí wa nígbà tí a dá Ifá ní òkè Ìkasẹ̀. Wọ́n bù sọ́tún, wọ́n yà sósì. A rí òtúrúpọ̀n ní ọwọ́ ọ̀tún, a sì rí òtúrúpọ̀n ní ọwọ́ òsì. Ó wá di òtúrúpọ̀n méjì tí wọ́n pè ní ọlọ́gbọ́n méjì. Ifá yìí ó bá gbogbo àgbáyé sọ̀rọ̀. Ó jẹ́ kí a mọ̀ wípé kí a máa ṣe gbogbo nǹkan pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀. Ọlọ́run tó fún ní ọgbọ́n àti òye a tún máa fún sí torí ọkọ̀ àkújáde náà ọlọ́gbọ́n méjì ni ọlọ́ àfin lọ́gbọ́n sí. Tí ọjọ́ alẹ́ gbogbo wa bá lè dára ọ̀pọ̀lọpọ̀ ọdún Ifá la máa rí. àṣẹ wa Ọjọ́ alẹ́ tèmi á dá o. ọjọ́ alẹ́ tèmi á dára.
ó máa yẹ wá ní kíkà bó ṣe ń yẹ wá kò ní yẹ sílẹ̀ fún wa. ọdún Ifá tó yẹ wá lọ́dún yìí ọdún tó wà lójú jù láì lọ. gbogbo àwọn àgbáyé ni wọ́n ń ṣe o tí àwọn ọmọ káàrọ̀ òjíire bá nírú adéyẹyẹ lórí ìṣẹ̀ṣe o àti gòkè àgbà. ọ̀dọ̀wọ́ ẹ̀yin bàbá wa ẹ má jẹ́ ó bàjẹ́ o ẹ̀sìn ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa. ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa. ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa ẹ má jẹ́ ó bàjẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe o. ìṣẹ̀ṣe dọ̀wọ́ ẹ̀yin bàbá wa. Ifá ní òkú súná rẹ̀ Ifá ní òkú súná rẹ̀ ọ̀sásúlẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ aláyéláyé omi àbíọ́ta alásàràsà omi alẹ́ odò àwọn ìgbàmọ̀lẹ́wọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ wọ́n rí pé òsùn ọmọ wọn wá fi rúpọ̀ díyà pínpínpín adé àfin ìṣẹ̀ṣe tí ń sọ lórí òrò